Omijé ojú gbogbo wa náà ní béèrè àánú Olódùmarè. A mọ̀ wípé ìròyìn tó bani lọ́kàn jẹ́ nǹkan tó dunni déegun. Ó ní ikú arábìnrin wa Bùnmi Akeàánú. Kọ́lọ́run ó tu àwọn ẹbí wọn nínú láṣẹ Elédùmarè. A mọ̀ pé àwọn àgbà bọ̀ wọ́n ní ikú tí ń pa ojúgbà ẹni báyìí, òwe ní ń pa fún ni. Ikú yìí ká wa lára, ó dùn wá. Àmọ́ òyìnbó náà sọ wípé bí èèyàn bá ń gbélé ayé, bí èèyàn bá ṣe ń gbélé ayé sí i, bẹ́ẹ̀ náà lèèyàn á máa kẹ́kọ̀ọ́ sí i. Torí àwọn ìṣẹ̀lẹ̀ ojoojúmọ́, ó ní ọgbọ́n kan tàbí èkejì wà ńbẹ̀ fún àwa tá a kù láti lè kẹ́kọ̀ọ́ wípé bóyá àwọn ewu ikú yìí, bóyá ìbá tiẹ̀ dúró. Òdodo nípa ikú ni wípé gbèsè ni, gbogbo wa la máa san. Òkú ń sunkún òkú, akáṣọlérí ń sunkún ara wọn, òun náà ni gbogbo wa. Àmọ́ bóyá béèyàn bá gbé àwọn ìgbésẹ̀ kan, bóyá ikú ọ̀hún ò bá yẹ̀ láàrin ìṣẹ́jú díẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ láti darapọ̀, gbogbo yín pátápátá ni màá pè, àmọ́ ẹ jẹ́ kí n sáré sọ kókó méjì tí mo fẹ́ mẹ́nu bà kẹ́ ẹ tó wá dá sí. Kókó alákọ̀ọ́kọ́ mo ti kọ nípa ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká tún sọ ní ẹnu. Ó ní ìhà tí a máa ń kọ sí àwọn àsọtẹ́lẹ̀ tí a bá gbọ́. Òdodo nípa ọ̀pọ̀lọpọ̀ wa ni pé tó bá ṣe wípé wòlíì tó ti lórúkọ, òun ló sọ pé òun ríran pé nǹkan kan ó ṣẹlẹ̀, à á mú ní ọ̀kúnkúndùn. Àmọ́ kò yẹ ká máa ríra wa gẹ́gẹ́ bí ẹni tí ó ti dé ìpele wípé ọmọ kékeré ni ó wàá sọ pé òun rí nǹkan sí mi. Mo gbàgbọ́ pẹ̀lú yín wípé àwọn tí ń wá nǹkan tí wọn ó jẹ wọ́n pọ̀, òótọ́ ni. Àmọ́ àwa gbọ́dọ̀ torí àwọn onírọ́ ká máa fún gbogbo nǹkan, ká máa fọwọ́ dẹ́ ẹ̀rẹ̀ ká máa fi mú. Bí ẹ bá wò ó, ẹ rí i pé fọ́nrán ọ̀hún àwòrán ọ̀hún ti pọ̀. Ìyẹn ìtàkùrọ̀sọ tó wáyé láàrin wòlíì tó lóun ríran ní ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún 2021. Oṣù kẹsàn-án ọdún yìí ló máa pé ọdún 5. Bí èèyàn bá rí irú nǹkan, bóyá tí wọn ò bá fi ohùn líle fèsì, níwọ̀nba ìgbà tó ṣe wípé kì í ṣe pé kí wọ́n sọ pé wọn ó ṣe nǹkan kan, kò ní wọn ó mú nǹkan kan wá, kò sì ní kí wọn ó wá sọ́dọ̀ òun. Bóyá bí wọ́n bá sọ pé àwọn ti gbọ́ o, àwọn ó ṣiṣẹ́ lé lórí lásán, kò jù bẹ́ẹ̀ lọ. Kódà wọ́n lè mọ́ fèsì gan tó bá ṣe wípé, torí nígbà míì àwọn àtẹ̀jíṣẹ́ kan wà tó ṣe pé téèyàn bá rí inú èèyàn ó ti bíyàn, òótọ́ ni. Àmọ́ mo fẹ́ ká fi kinní kan sọ́wọ́ lónìí wípé téèyàn bá ti jẹ́ olókìkí, ẹni tí ò bá sẹ́ni tó mọ̀, ogun ilé ẹ̀ nìkan yóò máa bá fínra. Àmọ́ béèyàn bá ti di gbajúmọ̀, bẹ́ẹ̀ náà ló ti di gbajúgùn. Torí àwọn kan wà tí wọn ò ní fẹ́ jẹrú ìyà tóun ti jẹ kóun tó gòkè, táwọn yòó kàn fẹ́ jí lóòjọ́ tí wọ́n sì fẹ́ gòkè. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì fẹ́ jí lóòjọ́ sáré gòkè yìí, àwọn òbìkítà bẹ́ni tí ń bẹ lókè bá lè jábọ́. Nítorí náà lẹni tí ń bẹ lókè náà ṣe gbọ́dọ̀ máa kíyèsára. Kò gbọ́dọ̀ wá ìsinmi lásìkò tí ò tíì yẹ láti sinmi. Ìyẹn ò ní wípé nígbà tí wọ́n ti fi irú nǹkan báyìí, mo ti gbọ́, tàbí kó mọ́ fèsì bó bá ti rí i pé inú ń bí òun. Torí ṣe mọ̀ wípé téèyàn bá fi olórí àwọn òyìnbó gan ṣe máa sọ pé bínú bá ń bí ọ, má sọ̀rọ̀. Kàwó kan dín ogún, nígbà téèyàn bá fi kàwó kan dín ogún, inú òun ó ti rọ̀. Bó bá ti mọ̀ wípé irú àtẹ̀jíṣẹ́ tí wọ́n fi ránṣẹ́ ó múnú bí ọ gan, wulẹ̀ gbójú kúrò ńbẹ̀. Àmọ́ o ní láti ṣiṣẹ́ lé lórí pé kò ní kó o gbé nǹkan kan wá, kó o gbàdúrà ní. Bóyá tí wọn ò bá fi ohùn líle fèsì lọ́jọ́ náà, bóyá bí wọ́n bá gbàdúrà, bóyá ikú ọ̀hún ò bá rí wọn kọjá. Èyí ò ní bóyá àkọ́kọ́ tí mo sì fẹ́ káwa tá a kù náà, káwa náà ò kọ́ gbọ́n bẹ̀. Wọ́n bá fi iṣẹ́ tí a ò fẹ́ ránṣẹ́ sí wa, ẹ sọ pé Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, kíyèsí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, òun lèèyàn ló sọ. Àmọ́ ẹ jẹ́ ká lọ ibi tó ń lọ́nà tó mọ̀ láti fi bá Ọlọ́run sọ̀rọ̀, fi mọ̀ láti mọ̀ ṣé Ọlọ́run gangan ló rán onítọ̀hún tóòtọ́ ni àbó kàn ń sọ tiẹ̀. Èèyàn ò dúró bẹ́ẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì, kókó kejì, ẹjọ́ ilé àwọn pásítọ̀ ni mo fẹ́ fi ṣe. Ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa á máa sọ agbára yín di ọ̀tun. Kókó kejì ni fún àwọn pásítọ̀ ilé ìjọsìn tí wọ́n ti gbé fọ́nrán obìnrin yìí jáde nínú oṣù kẹwàá ọdún tó kọjá.
Àwọn ogun tó bá jẹ́ ogun ẹ̀mí, ẹ̀yin náà ti rí i pé kì í ṣe ogun ara. Èmi sì rò ní èrò tèmi bí mi ò bá ro oore ẹnìkan yìí gbọ́n tán, ẹ̀yin náà tún lè tọ́ mi sọ́nà. Ẹni tó bá wá sí ilé ìjọsìn nítorí pé ogun lé wá, èmi wò pé kò lẹ́tọ̀ọ́ láti máa gbé ojú wọn sí ojú táyé. Èyí tí mo mọ̀ láti gbé fọ́nrán èèyàn síta, ìyẹn ni tó bá ṣe wípé ó fẹ́ jẹ́rìí sí agbára tógun bá ti ṣẹ́. Tó bá wù ú pé kí gbogbo èèyàn rí òun pé òun rèé o tóun lógun báyìí, tọ́lọ́run sì ti bá òun ṣẹ́ ogun ọ̀hún. Tógun bá ṣẹ́ léèyàn gbé ojú ara rẹ̀ sí gbàgede pé káyé lè rí mi, èmi tí mo lógun tẹ́lẹ̀ rí tọ́lọ́run sì ti bá mi ṣẹ́. Àmọ́ ẹni tó sì ń bá ogun fínra, tẹ́ ẹ bá wo fọ́nrán dáadáa, ẹ rí i pé obìnrin yẹn gan ò ní inú dídùn sí bí wọ́n ṣe ń yà á. Ṣùgbọ́n ogun ló gbé débẹ̀. Ọ̀nà àbáyọ náà sì ń wá, ẹ tí bá sì ń wọ́nà àbáyọ lẹ́nu ọ̀rọ̀. Pé kó bó ṣe kóun má sọ̀rọ̀ tó mọ́ tí ó bí wọn nínú. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wọ̀ ẹ́ rí i pé bí wọ́n ṣe ń gbé kámẹ́rà sójú ẹ̀ ló ń gbìyànjú láti fi ọwọ́ bojú. Ṣùgbọ́n torí pé àwọn yẹn ṣàfẹ́ káwọn èèyàn mọ̀ pọ̀jù àwọn ló wà. Torí ìtumọ̀ tí èmi fún nìyẹn, tí ìtumọ̀ tí yín bá yàtọ̀ ẹ lè jẹ́ kí n mọ̀. Ẹ pé mo máa ń sọ ní gbogbo ìgbà pé ẹnìkan ò kí ń gbọ́ tán. Ẹ rí i pé nígbà tí wọ́n fi fọ́nrán yẹn síta, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wò ó torí pé ó jẹ́ gbajúmọ̀. Èmi sì wò pé eléyìí ó kùnà, kò dára tó. Torí ẹni nígbà pé ẹkàn tó fi wá fi jẹ́ káwọn tí wọ́n ń ta ọfà sí tẹ́lẹ̀ rí i pé ibí yìí ló wà o. Ibi tó ti rọ́nà àbáyọ dé rèé o, ó yẹ ẹ̀jẹ̀ á tún fún náà mọ̀. Ẹ rí i pé lẹ́yìn ìgbà tí fọ́nrán ọ̀hún jáde, bí wọ́n ṣe gbìyànjú tó, kàkà kí kinní ọ̀hún dẹ̀. Torí ẹ ti jẹ́ káwọn tí wọ́n ń tafà, ẹ ti jẹ́ kí wọ́n mọ ibi tíṣẹ́ dé. Àwọn náà ti wá tún ara mú. Wọ́n wá mú ọfà ọ̀hún, wọ́n wá múra ogun ọ̀hún, wọ́n tún ra ogun ọ̀hún mú. Wọ́n wá múra ìdán ju tàkọ́kọ́ lọ. Bóyá bí wọn ò bá gbé fọ́nrán ọ̀hún jáde, tí wọ́n gbàdúrà bí Ọlọ́run bá ṣe fi sí wọn lọ́kàn láti gbàdúrà ní tòótọ́, tí wọ́n sì gbàdúrà ọ̀hún nínú ẹ̀mí ní tòótọ́, bóyá àdúrà obìnrin ọ̀hún ìbá gbà, bóyá ikú ọ̀hún ò bá fò dá. Àwọn ti bọ́ kúrò nínú làálàá kòókòó jẹ́ńjẹ́ ilé ìta ń bá kiri ń bì. Àmọ́ mo fẹ́ kí àwa tá a kù, káwa náà ó kẹ́kọ̀ọ́ pé bóyá bí wọ́n bá ṣe iṣẹ́ lórí àwọn kókó méjì, bóyá kú ọ̀hún ìbá fò wọ́n dá. Ẹ dákun, ẹ bá mi sọ fáwọn pásítọ̀. Tẹ́ ẹ bá ń ṣèsọjí ẹ̀yin fúnra ara yín, tẹ́ ẹ fẹ́ káwọn èèyàn mọ̀ ní kẹ́ ẹ máa gbé kámẹ́rà sójú ara yín. Ẹni tó wá ọ̀nà àbáyọ wá, ẹ má tí ì jẹ́ káwọn tí wọ́n ń ṣe tó fi dọ́dọ̀ yín. Ẹ má jẹ́ kí wọ́n rí ibi tíṣẹ́ wọn dé dúró, kí wọ́n mọ̀ tó lọ múra mọ́. Ẹ mọ̀ pé bí wọ́n bá ti gbé, àwọn èèyàn ti rí i pé apá ọ̀tún ló ní nǹkan lọ fà bá, ó yẹ tó ta pọ́ọ̀sì. Ẹni tó bá wù láti jẹ́rìí pé kí gbogbo èèyàn rí ìpógun òun ṣẹ́, ẹ̀jẹ̀ ó máa jẹ́rìí fún rẹ̀. Ẹni tí ò bá wù láti jẹ́rìí sí gbàgede gan, ẹ fi sílẹ̀. Bó bá ṣe pé kíkọ, ẹ fòun àtẹlẹ́dàá ẹ̀ lẹ̀. Iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ láti ọ̀dọ̀ yín kì í ṣe ẹ̀yin lẹ ṣe o, Ọlọ́run ló ṣe é. Àjùlọ Ọlọ́run náà lọ́lọ́run wá fi hàn gbogbo wa yìí. Tó bá ṣe wípé bí wọ́n ṣe gbé fọ́nrán yẹn jáde, obìnrin ọkọ̀ òdùn mọ́ mi nínú wípé wọ́n bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Àmọ́ kókó tí mo fẹ́ ká mọ̀ ni wípé àwọn iṣẹ́ tó bá jẹ́ iṣẹ́ Ọlọ́run èèyàn ò lè gba ògo ẹ̀. Tó bá jẹ́ wípé bí wọ́n ṣe gbé fọ́nrán obìnrin yẹn jáde, tí wọ́n ti rí pé ẹ máa rí pé pásọ̀ yẹn gan ò tètè mọ̀ pé gbajúmọ̀ lẹ́ni tí ń bẹ lọ́dọ̀ àwọn. Ìgbà tó wá di pé wọ́n mọ̀ ló wá di pé wọ́n gbé kámẹ́rà sí obìnrin lójú. Tó bá ṣe wípé obìnrin ara wọn yá nílé ìjọsìn, wọ́n á máa fi wọ́n ṣe pé àwọn lọ́lọ́run lò. Àwọn lọ́lọ́run lò. Ẹ jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ ẹni tí Ọlọ́run tó bá gbé ìṣòro wá sí ọ̀dọ̀ yín, tó bá rí ọ̀nà àbáyọ, Ọlọ́run lò yín láti wá ojútùú sí ìṣòro ni, kì í sí ẹ̀yin gangan ẹ tán ìṣòro náà. Ajíhìnrere Bùnmi Akínàánú, àwọn ti wá, wọ́n ti lọ. Iṣẹ́ wọn á máa fọhùn lẹ́yìn wọn. Àmọ́ àwa tá a kù náà, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ nípa àwọn tó jẹ mọ́ àwọn ìrìn tó jẹ mọ́ lílọ tiwọn yìí. Káwa náà wá kẹ́kọ̀ọ́ láti máa gbé ìgbésí ayé tó wu Ọlọ́run pé níjọ́ tí ikú bá pojú tèmi náà dé,
Kí láyé á sọ nípa mi? Kí láyé ó sọ nípa yín? Kí láyé ó sọ nípa gbogbo wa?